àrídùnnú Babárìndé, níbo ni afẹ́fẹ́ oríkì tòní, oríkì orílẹ̀ tòní ló ń gbé wa rè. bágbé bá lahùn aláhùn aró, bálùkò bá lahùn aláhùn osùn, bí lèkélèké bá lahùn yóò sì kẹfun níníní. àrídùnnú àtọ́lé mo lahùn moríbà lọ́wọ́ ọlọ́run ọba ṣẹ̀dá ayé. àrídùnnú àtọ́lé moríbà lọ́wọ́ ọlọ́run ọba ṣẹ̀dá ọ̀run. ọba rẹ̀ butu lọ́lá pinmirin lóore, mo ní mo ṣe kábíyèsí fún bàbá àgbà. ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà oyún inú, ìbà àṣẹ́ẹ̀dí. ìbà kíní tó doríkodò tí ò ṣomi, ìbà yàmàpó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀. mo ní ẹ má jẹ́ kí n fẹsẹ̀ sílẹ̀ kí n fẹnu kọ. ó wá di ilé Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ẹ̀rọ ọwọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ẹ ǹlẹ́ ń bẹ̀wùn ẹ̀yàn ọmọ bòkun Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà tí ò rí di ìṣáná ilé lẹ́rọ̀ wá tí múná roko. abẹ ní ogúnràlú, díẹ̀díẹ̀ ń lóbi bá wọn rọ̀ lókìtì ẹ̀fọ̀n. ògèsè láwo òde ẹ̀gbájọ, ẹ̀làgẹ̀dẹ̀ ti ẹ̀mí láwo òde Ìjẹ̀ṣà. bó o bá wá gbà Ìjẹ̀ṣà, wọn a sọ́sọ síbẹ̀ rẹ́ẹ̀dí. bó o bá wẹ̀rọ ọwá, wọn a máa jolóyè, torí pé ẹnìkan kì í jolóyè ẹ̀dùn wọn. èmi ò mọ bí Àbẹ̀ní ti rẹ́gbàárà tó wọ́n gógó. èyíkéyìí tí ẹ bá rírà lọ́jà ni ẹ ra wọlé fún mi, kí n rí wọn jolóyè nínú ilé baba tó bí yín lọ́mọ. ẹnìkan kì í jolóyè kó dùnrán ẹ̀yin. àbẹ́yìn ò mọ̀ pé ta ni yóò jolóyè tí yóò duyè yí ẹ̀yin. Ìjẹ̀ṣà tẹ̀mí ilẹ̀ bó o bá rẹ́ ní ẹ̀rọ ọwá, ohun tí mo wáwọ́ ojú torí ẹni lọ. oníṣèjẹ́mèsì lájọbọ, ọmọ atẹ́ni bẹ́ńbẹ́ gbógun ayaba. Ìjẹ̀ṣà ọmọ agbọ́tí kalẹ̀ láìṣọ̀wẹ̀. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò, ojú ńlọ mọ́ dúdú lẹ ìwẹ́ mọ́ fún pupa. ilẹ̀ tó rí nìkí Ìjẹ̀ṣà, ìkí owó nìkí Ọ̀yọ́ jẹ́, màjẹ́ nìkí Kétu, àyọ̀nù ní tàwọn ègùn. kì bá wá ṣe tápà máa mọ̀ ọ́ wí, máa nílé yín dabo ni àbí ò dabo. ará ilé mi òkúta ni, ìmùlẹ̀ mi ní gbòǹgbò. ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ́ níyín. Ìjẹ̀ṣà ọmọ olóbì kan wọ́wọ́ tiri wọ̀. èyí tó bá fẹ́ ni awọ́ sápò ẹni, èyí tí ò bá fẹ́ ni awọ́ dà sí jù. ẹranko búburú àríhun mú jẹ. ọmọ olóbì lájọ rìnrìn àjò. ìgbà tá à ń bọ̀ wálé láyà mi pè mí. ó ní kí mẹ́wé kan jòkùn kí mẹ́wé kan ẹ̀dú. bí wọ́n bá ti dára tó tí wọ́n ń jowó ara wọn nínú oko. ẹni jáwóró kan ẹgbàá kan ni, ẹni jáwóró méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá mẹ́ta, ẹni já mẹ́rin ẹgbàá mẹ́rin, ẹni já márùn ẹgbàá márùn. ènìyàn tó bá já mẹ́fà ẹgbàá mẹ́fà, ẹni já méje ẹgbàá méje, ẹni já mẹ́jọ ẹgbàá mẹ́jọ, ẹni já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. ènìyàn tó bá wá já mẹ́wàá ńlórúgẹ owó nínú ilé bàbá ẹ̀yìn. Ìjẹ̀ṣà mo kí mo gbóbi kan kàǹdù wálé. Ògúnràlú ọmọ adùn lọ́sìn. ẹ wò ó, nítorí àwọn Ìjẹ̀ṣà mo fẹ́ dárìn yìí fáwọn Ìjẹ̀ṣà jàre. ẹrú ọwá òbòkun rẹ́mi, òbòkun rẹ́mi, Ìjẹ̀ṣà òbòkun rẹ́mi o. Ìjẹ̀ṣà òṣèré o, àóyè. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ẹrú ọwá òbòkun rẹ́mi o.